kọjá ohun tí ìjọba ó dá sí. ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run ẹnìkan ò kọ́kọ́ mú Better Life kẹ́ báyìí nínú àwọn ọmọ ilẹ̀ tí wọ́n wà bẹ́ẹ̀. gbogbo ohun tó sì jẹ́ nǹkan ẹ̀yà wọn yẹn wọ́n rọ ọjọ́ náà wọ́n dáná sí ó sì wà níbẹ̀. ní ìwòyí ọdún kẹtàdínlọ́gbọ̀n àwọn kẹ̀kẹ́ gbogbo ìyanu púpọ̀ ló wà lọ́jọ́ náà lọ́hùn. àwọn oníṣègùn wọ́n láwọn ò níbi tí ènìyàn ń sọ̀rọ̀ tí ò sí ẹ̀mí lára rẹ̀ tí sì ń sọ̀rọ̀ àwọn ò tí ì rí irú rẹ̀ rí níbì kan èèyàn ń sọ̀rọ̀ kò sì sí ẹ̀mí lára rẹ̀ ẹ̀mí tí wọ́n sọ̀rọ̀ àwọn wo kò sí fún ẹnu ń sọ̀rọ̀ láàrin odidi wákàtí kan lèyí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá yìí. mo mọ̀ pé àwọn aládùúrà ń gbàdúrà ní Ṣakí. láti ọdún kẹtàdínlọ́gbọ̀n náà ní Fúlàní ti ń lépa Sámísì àfihàn tí ò sí ènìyàn. nígbà tí wọ́n ṣe yìí wọ́n ní láti gbìyànjú lọ Ìbàdàn nígbà tó di àsìkò kan wọ́n ní ọkùnrin yìí ìjọba ọba gba àwọn kalẹ̀ yóò pa gbogbo Fúlàní tán o nítorí pé kò láti gbogbo ọjọ́ ní kò fi Fúlàní lẹ̀ láti mọ́ pa o. èyí ṣẹlẹ̀ ní 26. wọ́n gbé ọkọ̀ ńlá méjì wá pẹ̀lú ìkẹ́ ẹ̀jà tó lágbára láti Ìbàdàn. ẹ má wulẹ̀ ṣe wàhálà tẹ́ bá lọ tẹ́ bá múra ẹ̀ lè gbé ohun tẹ́ ní ṣe fún ni pé tó bá ṣe é ṣe ẹ sáfẹ̀kẹ́ pa tá a bá ti rí rẹ̀ láti mọ̀ pé rẹ̀ yàtọ̀ nínú eré àwọn ará.